Tókè ọmọ bíbí inú Adẹ́nìjì kún mí àjàdí ìkókún mi ti kún mọ lórun. Ọ̀pẹ ìjàyé bẹ́ẹ̀bẹ̀ tó kù ré gẹ́já togun-togun-togun là á kójà yìí. Ọmọdé yìí, pèmí bá ṣe pèmí náà, ìjọ tí mo bá ní sílílé. Ti kúkọ́ tàrùkọ́ bí wọ́n bá sọ rárá ẹsẹ̀ lọ ni. Torí tá a bá kọ́kọ́ sílẹ̀ ta kádà sílẹ̀, ẹlẹ́dẹ̀ kì í sọ ọmọdé nínú ẹranko tó ń fiyín pako. Èèyàn tó bá rí gẹ́gẹ́ àyè àmọ̀dò níbi tó ti ń fiyín pàgẹ́ ká, yóò mọ̀ pé ẹranko bẹ́ẹ̀ kọ́ lẹ́lẹ́dẹ̀ gan, ẹranko tó tẹ́ranko ni. Àjà ni ògbọ́n ọmọ ajíkúnlẹ̀ Bélédú àsọ̀rọ̀ tí òkúta àgbà má jù pé ránṣẹ́ ọmọ kékeré bàbá olórí ewu gbúrúgbú. Ó ṣe kẹ̀kẹ́ ó dí bàbá àgbàlagbà tọlọ́ka tẹlẹ́rẹ̀ tólúmọ̀ mi tọ́ mẹ́rin náà ni àparọ́ ọmọ agbórí ọkárẹmọ àgbà òjò láwọn ajígun ejò. Kẹ̀kẹ́ ó dí bàbá àgbàlagbà tọlọ́ka tẹlẹ́rẹ̀ tólúmọ̀ mi tọ́ mẹ́rin náà ni àparọ́ ọmọ agbórí ọkárẹmọ àgbà òjò láwọn ajígun ejò. Ire orí mi àfire, orí lẹja fi lanúbú, orí làpèrè fi làrúkọ. Ire orí mi àfire, ire lápá ọ̀tún, ire lápá òsì, ire níwájú, ire lẹ́yìn, ire káàkiri fún ọmọ Yorùbá mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. A ò ní pálayé fọwọ́ tì í, a ò fẹ́ ayé yìí wá wòran. Lágbára lọ́wọ́ ẹni tó sílẹ̀ kọjọ́ òní, lágbára lọ́wọ́ ẹni tí ó tilẹ̀ kọjọ́ òní, àpamọ́mọ́ owó àtàjèrè ọjà. A gbé olóhùn méjì, a lòdìlé kó ẹ ò ní tán ṣáájú. Lágbára lọ́wọ́ Elédùmarè. Ètò wa ètò yín ẹ̀sìn ọ̀rọ̀ náà ni níbi tá a ti máa ń tú àtúpalẹ̀ òwe Yorùbá. Ṣé a mọ̀ wípé ìsọ̀rí mẹ́fà lòwe Yorùbá ní láwọn bàbá wa tí wọ́n kárí lọ́mọ, tí wọ́n ní làákàyè, tí wọ́n tó kàwé, wọ́n pín òwe Yorùbá sí ìsọ̀rí mẹ́fà. Ìsọ̀rí kẹta là ń bá lọ báyìí, ìgbàlódé. Àwọn bàbá wa ní òwe ìgbàlódé, òwe yẹ̀yẹ́, òwe apanilẹ́rìn-ín. Inú òwe ìgbàlódé, ẹ lè bá èdè mí ìpàdé níbẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà tá a bá sọ pé aláàárù tó gẹ táìsì oṣù ká di méjì lórí ẹ. Ìdodo ni ó. Ara àwọn òwe ìgbàlódé ni. Èmi nìkan tí mo wá sọ̀dọ̀ ẹ̀ tòní, mo fi lójú àti ẹ̀rọ rẹ̀ kọ. Àwa àgbààgbà, ẹ bá mi bínú dàrí, iṣẹ́ àwọ̀ yìí pé ẹyin Yorùbá náà ló sọ̀rọ̀ ló fi ìwé sínú ẹ̀yìn gbàgbà. Ó sọ pé ọ̀gá yìí fún ìyá Mújàlá. Ó ní ọ̀gá yìí fún ìyá Mújàlá ni. Bọ́ọ̀bù mi tẹ́lẹ̀ ìyá àtẹ̀mí ni ìyá Mújàlá. Ọ̀gá ni ìyá Múdà. Èmi ò lè mọ́ bẹ́ẹ̀. Àwọn òwe ìgbàlódé ni. Yorùbá ló sọ. Ìfọ̀sẹ̀ bá gbìyànjú lórí ọ̀rọ̀ kan. Tó bá gbìyànjú lórí iṣẹ́ kan, kò ní ọmọ pariwo òwe bẹ́ẹ̀ fún pé ọ̀gá ni ìyá Múdà, èèyàn ni ò lè mọ́bẹ. Ó gbìyànjú látòpa pápá ló ti ru adúrú iṣu dé ilé ogbó. Ó ní yàrá kò ṣubú lójú ọ̀nà, kò iṣu gbẹ̀gí ò dá lórí ẹ̀. Ọ̀gá ni ìyá Múdà o, èèyàn ni ò lè mọ́bẹ. Ìdòwe Yorùbá ni. Kọ́ lè yín àáfàá, tó bá jẹ́ méjì péré, kó ṣe mú mọ́sà ni. Ṣùgbọ́n gbogbo àáfàá tẹ̀mí máa ń rí. Ó máa ń pọ̀ ní iye ẹ máa ń pọ̀. Òwe ni wọ́n fi pa. Nígbà tí nǹkan bá pọ̀ lápọ̀ jù lóòótọ́ wá rí lóòótọ́ rí nǹkan gidi ń bẹ̀. Tó bá jẹ́ pé méjì ìwọ náà wò kéèyàn bímọ méjìlá kọ́mọ̀tọ́ kankan nílé ìwé nínú wọn. Ìyẹn kò ta kò ta rárá. Kọ́mọ̀tọ́ kankan kọ́mọ̀tọ́ má gbà níṣẹ́ lọ. Kò ta rárá. Ìyẹn mọ́ lè parú òwe bẹ́ẹ̀ pé wọ́n ti kọ́ lé yín àáfàá. Tó bá jẹ́ méjì kò ṣe mú mọ́sà ni. Tó bá jẹ́ pé méjì ló lè tọ́. Kúkú bí méjì kò dúró. Torí ta lọmọ tí ń dà lóru. Ó ya nu mi o. Abímọ wò ni ẹ tó bímọ ogún tí ò tọ́ kankan nu wọn. Olóńdàlúrù. Wọ́n lè parí òwe bẹ́ẹ̀ fẹ́ tó bá jẹ́ pé ó kàn kó nǹkan jọ wọ́n ti kọ́ lè yín àáfàá. Bó bá jẹ́ méjì kò ṣe é mú mọ́sà ni. Òwe ara àwọn òwe ìgbàlódé táwọn bàbá wa tí wọ́n máa ń pa ni. Ọ̀gá nìrẹ̀ tó di táìwọ̀sà. Àtakò tó ní káfítánì mẹ́rìndínlógún kò di kankan. Nígbà tí ẹ bá gbìyànjú lórí nkankan náà ni wọ́n máa ń parí òwe. Ọ̀gá ni rẹ̀ sọ̀rọ̀ pé kòkòrò ni rẹ̀. Ọ̀gá ni rẹ̀ tó di táìwọ̀sà. Aláǹtakò tó ní káfítánì mẹ́rìndínlógún kò ṣe kí ni kò di nkankan. Nígbà tí ẹ bá gbìyànjú lórí làálàá kan
ne ma gbaro wi ah o gbianju o e to fori sole o gbi dan wo ku nbe mi o ba ti bo ah torin to torin eyan to ko le panu o ko goja gari be ku mi na ire ti mo pe ire ti mo ko ilu wa o le pa ko ni ti ka le panu o ko goja to torin gari o gbe si wa e ti mo ti mo tun ri na ti gara o tun so pe ehun ehun ni bi ti mo ti mu imu ni na go atemu ni e ga mi o le se mi da no le bi mu se ni ko e ga ti mu ni o so pe iyan ba da mi lo o so pe iyan apatiri ori se to se mo pa se apate mi o tiri ba ri a se to to ni bi pe apa mi tiri mo wa ko to ma mo de bi ma be ri owo se lo to ni iwe ni iyan na to so pe alapatiri ko bu e ko bu e o agbede mi o o ni alapatirin o ni se to nse fun ya e o alapa yen ni pe ko se nti o wulo obi obi mo mi yo ni kimi nu dada o mi de ni bi o fun lo nje ko ni yo lara e sibe sibe o na wulo oya alapatirin bi o ba ti e le egbegi la o le kalapatirin ko lo bo mi wa lamu o lo abi o lo o ma de be na o ma de be ko ti alapatirin o ni se so nse fun iya re o ye ri pe ko se ni ti o se kini ko se ni ati ko wulo olodum mo da ni eni ti o ni wulo la wi se wi se baba to wa baba to ni o ni se to se ye ko se ni to koja buku afen to ba bere fun o ko se ni to kini to koja buku afen to ba bere fun ara awon owe apani lere ni ara awon owe igbalode ni ta baba wa ma se kini ti ma pa ye ri pe keyan ma wa re owo nje ko dimo yi pe keyan mo wa re ni o ko se to koja buku ko se ti o le fa buku kan afen to won na wo ngba ti joba so wi pe isede wa pe e latago mewa le awon gbodo re ni kankan ta to wa ni pepe si ko si bo ti to iwo ni ba le adugbo kan igba yen lo wa tese bere si jade lo ah ta won e so ba mu e te ba fere fa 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 o de mu o won da gbodo won na wo ngba ti ba fe soro wa la gogo bẹni pe ko bere o ma se kini ko ma je fita ko ma je fita o ma jade o aha wo bere wa ni wo pepe si kan iwo iya loja e wa fe jade ah ko fe ki o lo gbe orin ko bere ba foju boro o lo ma gbe yin o lo gbe o ani ruwa o lo ma gbe obirin gidi ni o le paro mo ro ba gbe won ah ko san to koja abuku afi to ba se kini to ba bere fun bẹni owe igbalode ni ara mo wo ti baba wa ti fi ma n sawada ngba ti won ba to ba gbe to ba re ale ni ti o ba wa ri pe kerebe ni ya re ale o ba ti mo re o ba ga ga ara mo ga la ye ti awon mo yoruba fun mo pa erin ti o ba n se yeye o lele sibe sibe o le je apani lerin o le je owo yeye sugbon o wulo lawujo idodori a ba ga ga idodori nkan to ko wa ya ero mi si o ri pe mo fe pada lo si iluwa ko to lo to wa wo yi aha ni eni to fori sole o gbe dawo oku ah se oga mi ma binu o iya to fi ori la ile e o gbe dawo oku ah owo igan ba mu ah o lo wo ya ya ilu re to ti wa lati wa baba agba o gbe yanju idodo mi o joko si leti o jo ti ajade ma ko ba to de le to da ran awon eyan re si to ba bere si powe papa wo fu o ba mi ko ni o fi ti ti ri awon oro lati ba idodo ri ka le sole o gbe dawo oku se bi ta tele se bi ire pa se mo ti fa ti mi ki ma le wa ti ipade to koja emi se won na wa sasi lo mi mo igidiri mo la fun mo la so la fan pe to ni mo ko gbadọ wa le ri ko gbadọ wa le ri so pe to gbadọ si mi lenu ni to ba ko gbadọ si mi lenu ni ko ti mo ba se fun ko ni je ke pe o na eru ba eru ba gidi awon gaga mama ye ba jare baba